bí o bá ṣàyìnlé o nínú fújì o. ọ̀rẹ́ mi tí o bá ṣàyìnlé bí arúgbó bá máa ṣe o. àmọ́ ẹ̀dùnpẹ́ àmọ́ ẹ̀dùnpẹ́ òye gbọ́dọ̀ àmọ́ ẹ̀dùnpẹ́ lórí fújì o. ọ̀rọ̀ Àyìndé kì í ṣe bínú ẹ̀dá. ọ̀rọ̀ Àyìndé kì í ṣe bínú ẹ̀dá ló bá ṣe kì í bẹ̀rù yìí. ẹ̀dá Àyìndé ipa tí ẹ̀ ń kó ṣe ní òun àbọ̀mọ̀dé ó kájí ó ṣe ẹni lórí fọ́. ọ̀rẹ́ mi àti Bàṣọ́lá ń sẹ́lá máa bọ́ ní Yéṣu ká tó rántí olú ọmọ. Michael Jenner. ọ̀dọ́ ń bẹ nílẹ̀ yìí ẹnu sùúrù sí. ẹ̀yin tẹ̀ ń dá sí àkọ́dẹ́mí kọ́ ọ̀rẹ́ sí ẹ̀ṣẹ́ àdúgbò. ẹnu sùúrù sí dára. ọ̀pọ̀ Yéṣu mú mi a máa jọ jẹ a máa jọ mú. èèyàn tẹ bá tẹ̀lé for 30 years. bí Pàṣẹ ọmọ bá bínú ẹ̀yin náà lẹ́tún bá tún kù kò bínú. kò tún sọ̀rọ̀. ti gbọ́n tó máa jábọ́ lẹ́nu Pasuma. kí la gbé bàbá oníyẹ̀sìn mú kí la ju wọn. èwo ni bàrà mi dẹ́ lẹ́rù gbogbo yín ẹ ṣe. gbogbo lórí tó dá sí ẹ ṣe mo dúpẹ́. ọ̀rọ̀ tẹ̀yìn náà á dà ọ́ bẹ́ẹ̀ ṣe fi mí síwájú. wọ́n bínú ọ̀rọ̀ tí bọ́lá Pasuma yìí ọ̀gá wa ni mẹ́nì nínú yín ló ṣe mú ẹ fi yín nígbà tó yẹ kẹ́ fi yín àwa tẹ̀lé èèyàn bí ọgbọ̀n ọdún sẹ́yìn ẹ wá ní kọ́ má kọ́ ẹmu sẹ́nu ẹ ṣe ibi tẹ́sí bẹ̀rẹ̀ ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Yéṣu kù ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúpẹ́ gbogbo ó ti lù ibi tẹ́ mú wa lọ. Gbogbo ẹ̀yin gbọ́ yìí sọ yìí láàrin wa o Olúwayé ò ní fújì ti sọ̀rọ̀ wa ó ní gbogbo tó bá jẹ́ mọ̀jàrú olólọ́wọ́ bá mú wọn lẹ̀ ẹ̀yin dẹ́jẹ́ bá ń sọ wa ẹ̀rọ ládàkẹ́ tó dá sí Adébísí ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àdúró tì bí èèyàn bá gbẹ́ràn Paso ó ti fẹ́ràn táyé dandan ẹ lọ́ṣọ̀ bí ẹ máa fẹ́ràn kọ́rẹ́nsì dandan ni kó fẹ́ẹ́ dùn jí wọ́rá. Ọlọ́run tó dá àwọn òkè yìí nígbàdí. Èyí ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani máa tún gbé ga òun bí kò ṣe bàbá lókè. Tani máa tún fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni ẹ̀yin mo fi ọpẹ́ èyí fún. Ẹ̀yin ọmọ kọ́rẹ́nsì ká tó dájọ́ lẹ̀ orin ọpẹ́ tá lọ́lú kọ́rẹ́nsì láwọn máa kọ. A máa kọrin ọpẹ́ díẹ̀ akọ̀dẹ́mí kọ́rẹ́nsì kẹ́yẹ tó máa jó. Látijọ́ tí mo ti ń bá bọ̀ bẹ́ẹ̀ o mi ò ní irú ọlọ́run tèmi túnde bẹ́ẹ̀ o látijọ́ tí mo ti bá bọ̀ ó fi ẹ́ bẹ́ẹ̀ o irú ọlọ́run tèmi nìkan bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí wọn ò ní dákẹ́ ń bẹ̀. Ẹlòmíì ó ń wọ́nà pàbó ní Yéṣùbù láti ta sí mi. Ẹgẹrin ó wá rọ̀rọ̀ kékeré. Ó fi wọlé sí ara ẹṣin. Àṣemọ́lẹ́nu báyìí ní tálẹ́ǹtì. Pàbó ní Yéṣùbù gbogbo yẹn ṣe ń mọ́ni. Wọn ò ní gbàgbé yín. Wọ́n ní gbàgbé yín ọmọ ṣe ní tẹ̀fẹ́ ṣe pọ́tà ilé. Ọmọ ṣẹ́bínú Ibà Yusufu. Arígbájọ́ làwọn yìí lọ́lọ́ fi pa arígbájọ́. Àwárí fi pa lárígbájọ́ bàbá ní Yusufu tá a wá ṣeré fún fipá. Ọlọ́run iwájú lárígbájọ́. Olóògbé lẹ́nìí fipá arígbájọ́. Olóògbàdógún fipá. Ọláyíwájú bàbá jọ ọkọ̀ synthesis. Oyè wà láì. Rachel ọkọ̀ synthesis. Ramata láì fi. Synthesis Ramata láì. Oyè wálé. Ọkọ̀ oyè wálé Ramata láì fipá. Ọláyíwájú bàbá pẹ́ ọ̀la ọ̀ bàbá Ṣeun bàbá Matthew bàbá Israel bàbá mọ́tò mi wá. Bàbá tó mi wá. Bàbá wọlé wá ti fẹ́ bàbá Bùkọ́lá. Balẹ̀. Eré ṣe ẹ̀gbọ́n ẹ̀mí mọ́, bàbá ní Yéṣùbù ní wùsù. Ipá àrígbájú Ọláyíwájú bàbá ọjà lóko táyé tó rẹ̀ sí Ọláyíwájú. Ẹni tó bá dé lọ́dẹ mi, ọlọ́run bá dé lọ́dẹ.
labalábá tó bá dìbò lẹ́nu aṣọ ìyáyá ènìyàn máa ń ya inú wọn lù wá olúwa ṣeun tó bèrè ṣiṣẹ́ mi. ọmọ tó ń ṣọlẹ̀ má ní tí ò mọ yìí fowó ìyá. Bàbá ọmọ tó ń ṣọlẹ̀ má ní tí ò mọ bẹ̀ gbogbo tí màá fún ọ. Ọlọ́wọ́ bàbá oníyẹ sì mú ọtọ́jọ́ mẹ́rin mẹ́ta tóyìn ń bọ́ nínú Ìkẹjà èmi lọkọ tó yí Ìkẹjà ọlọ́rọ̀ wọ́pọ́. alẹ́ni tó bá dènà dé mi ọlọ́run àdènà dé babalábá tó bá dìbò lẹ́nu aṣọ ẹ̀yẹ èmi ẹ̀ máa yà nínú Olúwa Olúwa ṣeun. ọmọ tó ń ṣọlẹ̀ má ní tí ò mọ yìí fowó ìyá. Bàbá ọmọ tó ń ṣọlẹ̀ má ní tí ò wọ́ gbà. gbogbo ṣùgbọ́n fún wa. Ajayi wọn fẹ́rẹ́ dàrú lápọ̀ eré ká máa ṣàlàyé àsìkò ká máa ṣàlàyé lára tọ́lá wọn tí ò gbọ́ ayé bàbá tó ní eré ṣubú èjì rẹ̀ mi gbọ́ ọ̀rẹ́ sí ọmọ òṣè bá bínú Ogun State lára yóò dáwé. Bàbá oníyẹ sí mú tó dójú ọmọ. Ewé kòrò lárígbájọ́. Ogun State. Ibẹ̀ la gbé ń bọ́lá bàbá oníyẹ sí mú tá a gbé ń gbọ́rin. Èmi ọjọ́ Jímọ̀ tó bá di lálẹ́ yìí wọ́n lè sí mi níjẹ̀búfẹ̀ Ogun State náà ni tó bá di lọ́la lẹ́kọ̀ọ́ kọ́rẹ́nsì létí omi lẹ́kọ̀ọ́ ní bàbá Yésùfù Adébísí ìyẹn létí omi ìlàjà. Babode mọ́tò ajá ń lọ ní. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Olúwayé mi wá sílù. Báàmí Àyìndé. Wọ́n ti sọ sí. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú. Bàbá ní Yésùfù ní ẹgbẹ́ sára. Ọmọ ṣe é níbẹ̀. Kọ́rẹ́sì Adébísí. Ilé bàbá olé láwà yìí. Orin ọpẹ́ ni wọ́n máa kọ. Nǹkan mi tí ó ṣẹlẹ̀ bàbá ní Yésùfù wọ́n ti yí mọ́. Ẹlòmíì ní tí bá dójú agbo gbogbo ló tí mo kọ́ ni mo fi ń sọ̀rọ̀ gbogbo mọ́tò tí mo rà wọn ò já wọn ò gbádùn ìyẹn lásán ó ń bẹ̀ lómi nínú wọn. Wọ́n lọ́mọ táyé dáná rèmù bí bá ti dẹ́kun màá ní bàbá náà rèmù ṣé bàbá wèrè ní kí n péra mi ọmọ ṣe é níbẹ̀ ẹ má gbàgbé yẹn wọlé. Ẹgbẹ́ yẹn tì
ẹlòmíì ní pé bí bá kọ́ lẹ́sẹ̀ kò wọn ò jẹ́ agbádùn. Irun eléré ló ń ṣe kíní kan kékeré báyìí. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ olóṣèlú ni ọlọ́wọ́. Gbogbo ta bá ṣe a gbọ́dọ̀ sọ akadẹ́míkọ̀ ọ̀rẹ́ sí táyé gbọ́. Bàbá wa tá a bá sọ̀rọ̀ kékeré báyìí àti lógo lọ́wọ́. A ò gbọ́dọ̀ sọ kankan rárá. Ṣé kí wọ́n torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn tó ń gbádùn mi lórí afẹ́fẹ́ àláwùlá sí. Kí wọ́n torí ẹ̀ kí n dákẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi àtàlà bíbí máa sún à. Ìyẹn ò ṣe dá sí ẹgbẹ́ ẹ̀ tí o. Ọ̀gá tèmi ní Bàṣọ láti bí 30 years. Ìṣẹ̀yìn lẹ́wọ́ tó orí wa ẹ̀ ń bínú lásán. Aláwo oníṣẹ́ fi hùwà Adékúnlé. Ṣẹ̀ṣẹ̀ yìí lẹ́ tó orí wa àwọn bínú lásán. Ọ̀gá mi là Aláwo. Àwọn méjèèjì wọ́n rí sí hírò. Ẹ̀ẹ́dẹ̀ ló ń ti ṣe ẹ̀ báyìí. Ẹ̀gbọ́n tó ń bí, ẹ̀gbọ́n tó ń bí. Ó tó ń bí inú gangan lẹ̀ sọ. Àpàdé mi gbọ́ ọ̀rẹ́ sí. Ẹ ṣáà má bínú. Súnmọ́, wọ́n ní dákẹ́ ẹnu. Ọmọ ṣe é níbẹ̀. Bàbá ìṣúná. Funfun ni yẹyin o, ọkùnrin kẹ́ni ọmọ ṣìkìṣìkì ṣìkìṣìkì o, ṣìkìṣìkì o, ṣìkìṣìkì dàdí ò ní obìnrin. Bí o bá ṣí ṣìkìṣìkì lára, ọ̀dọ̀ ni kò lè sí ilẹ̀ mi gan. Ìlú máa rí akọ́jọ́ o, bàbá òní oṣù ọmọ òṣèlú mi. Ẹyà bèrè ẹlẹ́sẹ̀ kò, ẹyà mi ní kàkà bó súnmọ́ àlọ́ ló ń dání, kàkà bó súnmọ́ àlọ́ nà. Kàkà bó súnmọ́ àlọ́ nà o. Lọ́nà alábọ́sùwà lọ́dà o. Alábọ́sùwà lọ́dà o. Lọ́dà alábọ́sùwà lọ́dà. Alábọ́sùwà lọ́dà o. Ọmọ òṣèré tẹ ọ̀rọ̀ lọ sí. Àrígbàjẹ́ ààyè ọmọ ọba ọjọ́. Lọ́dọ̀ bàbá olóòmù ta. Yorùbá àrígbàjẹ́ ọdọ́ mi pápá náà yọ láyé wájú. Láyé wájú bàbá olóòmù àwọn ọ̀sùn. Bàbá àṣà ló jẹ́ láyé oje. Balógun gbogbo bá. Balógun arígbà àjọpọ̀ pẹ̀lú láyé wájú. Láyé bá lọ́ọ̀rọ̀. Láyé bá lọ́ọ̀rọ̀. Láyé bá lọ́ọ̀rọ̀. Ìparí máa jó ọjọ́ fún ọjọ́. Àlékún àwọn ọba lọ́kọ̀ọ́. Àríwájú àríwá lọ́kọ̀ọ́. Ìparí máa jó bàbá olóyè ọjọ́ fún ọmọ. Àríwájú àríwá lọ́kọ̀ọ́.
ọkọ̀ rámọ́tù láàrin máa lọ. ọkọ̀ ìwà ni wọ́n pè láàrin wá. kálọ̀ sí mi lọ́wọ́ máa lọ. sálẹ̀ ọjọ́ láàrin máa lọ máa lọ. láàrin máa lọ. adójúwé láti mú sí. oṣù bá lé omi máa lọ. ọkọ̀ rámọ́tù ọkọ̀ rẹ̀ ṣe ojú ọkọ̀ rẹ̀ ṣe ìhòòhò bàbá ọgbẹ́ olúwa ṣe bàbá Matthew bàbá Israel ni bàbá bẹ̀rẹ̀ yìí wá bàbá bọ́lúwá tún yìí gbọ́ mi àríkẹ́ ojú owó ni bàbá bọ́ọ̀lù mi àríkẹ́ bàbá bọ́ọ̀lù ọmọ musu ojú owó àríkẹ́. When the mommy will be yours, I'm going to stand up there to every one. When the man to your mama, when the man won't be alive, I will see you. I will. Wọ́n pè wá lọ́mọ Mùsùlùmí, àwọn òbá ọmọ Mùsùlùmí. Ìgbà àwọn òbá ọmọ Mùsùlùmí láti orúkọ ẹ̀, àwọn èèyàn gidi. Wọ́n pè wá lọ́mọ Mùsùlùmí, àwọn òbá ọmọ Mùsùlùmí. Yo máa ń sọ́dún ní wọ́n nígbà. Ó ṣe rẹ̀ fún ọ̀sùn. Àwọn ọ̀sùn. Jagunmọ́lú. Amúdíyìn náà ló bá ìyá Jagunmọ́lú amúnirán. Gbogbo Sùlámà. Jagunmọ́lú ni wọ́n gbé túbọ̀. Jagunmọ́lú ni wọ́n gbé túbọ̀ ẹ̀yọ́yọ́. Ọjà náà máa yẹ ọmọ ti ìyẹ̀rú o. Ọmọ ìyẹ̀rú ẹ̀ náà Jagunmọ́lú. Your message can arise. I want to know about Jagunmọ́lú. Jagunmọ́lú ni wọ́n bá wá sí. Jagunmọ́lú ni mo náà. Àwọn ọ̀dọ́ ti sọ wá sí Jagunmọ́lú ni mo náà. Sípò àwọn ènìyàn Jagunmọ́lú gbogbo ìsìlára àwọn ọ̀dọ́ ti sọ ẹ̀. I was sitting on your door. I was not sitting on Jagunmọ́lú. I was not sitting on Jagunmọ́lú. Sípò ọ̀nà orí jásí ọ̀. Ẹ̀ẹ́dá yóò lọ ìgbà ìsọ́jú. Ìgbà sẹ́lẹ̀dà sẹ́lẹ̀dà ẹ̀rọ sẹ́lẹ̀dà. Ọ̀rọ̀ bàbá Yéésù. Ọ̀rọ̀ Pàṣíwà. Jagunmọ́lú ọ̀rọ̀ torí nẹ́ẹ̀sì. Ẹ̀rọ sí Instagram. Ẹ̀rọ sí Facebook. Ẹ̀kọ́rin bó ṣe ń lọ nìyẹn. Egúnyẹ̀gbẹ̀ ẹ̀rọ sẹ́lẹ̀dà. Egúnyẹ̀gbẹ̀ ẹ̀rọ sẹ́lẹ̀dà. Ọ̀gá bí ẹ̀sẹ̀ sẹ́lẹ̀. Ọ̀rọ̀ bàbá Yéésù. Ẹ̀kọ́rin ẹ̀rọ sẹ́lẹ̀dà. Ẹsẹ̀ fún bàbá ayì. Ẹsẹ̀ fún bàbí mọ́. Sànà balẹ̀. Sànà bòbò rí balẹ̀ o. Ẹ̀rọ sọ̀rọ̀ jà. Àwọn sì máa wò ìyá ọkọ. Àwọn sànà bò ó tóbi o. Ẹgbẹ́ tí máa mú dáka. Sànà bí gbogbo balẹ̀. Ẹgbẹ́ tí bàbá olè lójú ọ̀nà. Bàbá jẹ òrìrìbù, ó tún jẹ lẹ́bàá, èyí ọmọ ìbá ọmọ ojú. Alẹ́ ti dé mẹ́ta ìyá fi ojú. Àwọn ìjọba pé ogun ìbálẹ̀ ti tiwa. Akérèkún ọmọ ìbá wò. Jagunmọ́lú
bàbá ẹ̀. Wọ́n láwọn ọ̀làgbọ́ èyí ọkọ̀ bá ń sìn ní akérèmọ yóò ṣe èyí akérèmọ pé èyí akérèmọ. Àbọ̀ ẹ̀kẹ́rin bàbá ìsàbà tọ́jú balẹ̀ bàbá. Ojú balẹ̀ lè ṣoṣo. Ẹ̀kẹ́rin bàbá àìsàn. Ọkọ̀ alájà bọ́lọ́bọ́ rẹ̀ àìsàn. Ọjọ́ bàbá ìbẹ̀rẹ̀ ṣe ń ṣe sínú. Ẹ̀kẹ́rin bàbá àìsàn. Àwọn akíwéku ọmọ márùn-ún. Lágbègbè kù náà kọ́ ẹ̀ níjọ́ ẹ̀ o. Ìyá nínú kù òun lọ́jọ́ sí. Nílẹ̀ àwọn ẹ̀kẹ́rin lọ́jọ́ akíwéku. Ẹ̀kẹ́rin bàbá ayé mi o. Àwọn akíwéku ọmọ ìwà àwòye o. Adébísí náà yọ ọkọ̀ fẹ̀rẹ̀ yẹn bí kámbà. Àwọn èèyàn tá ń ṣe ìwé. Ọ̀sán yẹn lọ́gbọ́n ọ̀pọ̀. Lábẹ́jọ́ ẹgbẹ́ ìlú tó ń lọ. Àwọn ọmọ ọ̀nà tó ń kọ̀ yìí lálẹ́ ọjọ́. Ẹgbẹ́ ìlú tó ń kọ̀ yìí ti kọ́. Àwọn akérèkọ ọmọ ìwà wọn. Fáìsì ló ti dànù náà o. Ẹgbẹ́ àtòmí. Ẹgbẹ́ ìlú tó ń kọ̀ ìyàwó ti mọ́ ẹgbẹ́ rí gbogbo inú fún òye. Ẹgbẹ́ inú fún òye. Wọ́n ní gbogbo